kadhaka na'udhu min su'il qada'i bi kalimola wa min batishil ana'i bi kalimola wa min batishil ana'i kadhaka Ọlọ́run gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà o na'udhu a tún wá sọ pẹ̀lú Ọlọ́run min su'il qada'i wa burú tí kádàrá máa gbé wá bá ni Ọlọ́run dákun a wá sọ pẹ̀lú Ọlọ́run dákun wá là wá ńbẹ̀ a máa pọ̀ Ọlọ́run kọ dáadáa fún wa ó tún lọ kọ aburú fún wa Ọlọ́run wò dáadáa yẹn la fi ó máa ṣẹlẹ̀ sí wa àwọn aburú yẹn Ọlọ́run dákun ọba tí máa kádànù fẹ́ dá Ọlọ́run dákun kádànù fún wa má jẹ́ kádàrá bó lápá lórí ayé wa bikal maula wa min batishil ana'i wa bikal maula wa min batishil ana'i wàhálà tán máa dà sí ni Lágbàda téyìn ó wà máa yan tí ó máa yan tí ó wà ní yan tán Ọlọ́run dákun má dà sí wa Lágbàda bikal maula wa min batishil ana'i Ọlọ́run dákun làwákùn bẹ́ẹ̀ làwákùn bẹ́ẹ̀ làwákùn bẹ́ẹ̀ làwákùn bẹ́ẹ̀ Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa amina.